us to this wonderful Bible study. You'll be taking care of your household despite coronavirus and lockdown. You are the Lord that have been disseminating your principles, your lifestyles to your children at their various places. We thank you for the people you've been blessing. Thank you for your minister you have been using. Thank you for the choir. Thank you for all that have contributed in one way or the other in making this preaching a continuous exercise. Lord, we glorify you. Accept our thanks in Jesus' name. Amen. Today, again, we want you to come down and bless all that will participate in one way or the other in this program, those who listen to us, those who will disseminate it. Lord, we pray that your blessing will be and abide with everyone in Jesus' name. Amen. In Jesus Christ's name we pray. Amen. This is another Bible study sponsored by the Gospel Church of the Living God. It's again on air. And so we strongly believe that God has been blessing as many as possible through this very program. And we pray that this evening again, it shall be a wonderful blessing to everyone in Jesus' name. Amen. So the minister that has been there for you remains Pastor P.B. Uweye. Before we listen to the message, the choir has a brief rendition for us. And God bless you as you listen. This wonder sorrow.
fulfill them in the lives of the hearers. Ìgbà tó bá máa padà dé, ká lè bá wọlé lọ́jọ́ ayọ̀ náà. Amen. And when you will come to beckon to us, cause us to enter into glory Ní with orúkọ you. Jésù Kristi, Olúwa wa ni mo gbàdúrà. In Jesus Christ's name we pray. Àṣì tí ń ṣẹ̀kọ́. Olivet Discourse remains. Má gbàgbé àwọn tó pín Bíbélì kan pín kó lè rọ̀ wá lọ́rùn láti kà ni wọ́n ṣe ní náà pín sí orí. Ẹ̀kọ́ ọ̀hún ló kọ̀ntínú láti orí 24 yẹn tó wọ 25. Orí ìjókòó ló ti ń ṣẹ̀kọ́ yẹn. It is a stretched Bible study from Matthew 24 Ṣẹ̀rẹ̀ lórí ilẹ̀ ayé ọjọ́ yẹn ló ṣẹ̀kọ́ yìí. The last day of his earthly ministry was the day he delivered this message. Matthew chapter 25. Ẹ jẹ́ ká kà á ní ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkẹtàlá. Let's read from A ò lè verse parí 1. ẹ̀kọ́ yẹn tí ò bá ní gbà wá tó 13. mẹ́ta tàbí mẹ́rin ká tó parí ẹ̀. It might take us about 2 or 3 series before we finish it. Ẹ̀kọ́ nìkan jẹ́ bí ìfáàrà sí àwọn nǹkan tí a máa wò ní. Teaching is introduction to what we'll be examining. So ẹ jẹ́ ká kà á kí a tó máa Let's read. mú díẹ̀díẹ̀ jáde níbẹ̀. Níbẹ̀ náà ni a ó fi ìjọba ọ̀run wé àwọn wúńdíá 10 tí ó mú fìtílà wọn tí wọ́n sì jáde lọ pàdé ọkọ ìyàwó. À ń gbọ́ o, èdè méjèèjì lẹ́yìn tí ká tí a bá fẹ́ ká lọ. Virgins who took their lamps and went out to meet their bridegroom. 5 nínú wọn ṣe ọlọ́gbọ́n, 5 sì ṣe aláìgbọ́n. 5 of them were foolish and 5 were wise. Àwọn tí ó ṣe aláìgbọ́n mú fìtílà wọn kò sì mú òróró lọ́wọ́. The foolish ones took their lamps but did not take any oil with them. Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n mú òróró nínú kólòbó pẹ̀lú fìtílà wọn. The wise, however, took oil in jars along with their lamps. Nígbà tí ọkọ ìyàwó pẹ́, gbogbo wọn tòògbé, wọ́n sì sùn. The bridegroom was a long time in coming, and they all became drowsy and fell asleep. Ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́, igbe ta sókè wípé, wò ó, ọkọ ìyàwó ń bọ̀, ẹ jáde lọ ìpàdé rẹ̀. At midnight, the cry rang out, "Here is the bridegroom, come out to meet him." Nígbà náà ni gbogbo àwọn wúńdíá wọn ní dìde, wọ́n sì tún fìtílà wọn ṣe. Then all the virgins woke up and trimmed their lamps. Àwọn aláìgbọ́n sì wí fún àwọn ọlọ́gbọ́n pé fún wa nínú òróró yín nítorí tí fìtílà wa ń kú lọ. The foolish ones said to the wise, "Give us some of your oil. Our lamps are going out." Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n dá wọn lé ohùn wípé bẹ́ẹ̀ kọ́, kí ó má bàa ṣe aláìtó fún àwa àti ẹ̀yin, ẹ kúkú tọ àwọn tí ń tà lọ kí ẹ sì rà fún ara yín. No, they replied, "There may not be enough for both of us and you. Instead, go to those who sell oil and buy some for yourselves." Nígbà tí wọ́n sì ń lọ rà, ọkọ ìyàwó dé, àwọn tí ó sì múra tán bá wọlé lọ sí ibi ìyàwó, a sì ti ilẹ̀kùn. But while they were on their way to buy the oil, the bridegroom arrived. The virgins who were ready went with him to the wedding banquet, and the door was shut. Ní ìkẹyìn ni àwọn wúńdíá yòókù sì dé, wọ́n ń wí pé, Olúwa, Olúwa, ṣílẹ̀kùn fún wa. Later, the others also came. "Sir, sir," they said, "open the door for us." Ṣùgbọ́n ó dáhùn wípé, lóòótọ́ ni mo tún fún yín, èmi kò mọ̀ yín. But he replied, "I solemnly declare to you, I do not know you. I am not acquainted with you." Nítorí náà, ẹ máa ṣọ́nà, bí ẹ̀yin kò ti mọ ọjọ́ tàbí wákàtí tí ọmọ ènìyàn yóò dé. Watch therefore, give strict attention, and be cautious and active, for you know neither the day nor the hour when the Son of Man will come. Ẹ ṣe oríṣiríṣi ọ̀nà lo àwọn òjíṣẹ́ Ọlọ́run láti fi ibi tí a kà yìí gba àwọn ọmọ Ọlọ́run ní ìyànjú.
ministers of God could come out with several illustrations or interpretations of this very place we read to exhort the children of God. ṣùgbọ́n nǹkan tó wà lọ́kàn Jésù gẹ́gẹ́ bí ẹ̀kọ́ la fẹ́ kíyèsí nínú ìpàdé. But we want to look at the intent, the mindset of Christ according to doctrine by presenting a ò this gbọ́dọ̀ gbé yà teaching. síbi nǹkan tí ò sí lọ́kàn ẹ̀. We should not, digress or kókó deviate. kan ni Jésù ti ń bá bọ̀ kó tó débi tí a dé yìí ìyẹn ló parí òwe yìí sí ní ẹsẹ̀ ìkẹtàlá ẹ máa ṣọ́nà ẹ mọ ìgbà náà tó lù wáyé òde. There is just an operative word that controls everything. And that word is mentioned in verse 13. That is, watch, for you know not when your Lord shall come. ẹ jẹ́ kí n lo èdò òjíṣẹ́ Ọlọ́run kan Brondos John A. ó ní nínú introduction tó wà lọ́wọ́ wa ó ní òwe yìí ò sí níbòmíì ibìkan ṣoṣo tá a sọ ní Bíbélì nìyí kò sí níbòmíì. He said that this parable of 10 virgins is not found elsewhere in the Bible than this place. ó ní òwe tó rẹwà tó dàbí eléyìí ó ló ń fi kókó kan hàn kókó kan ló gbé jáde pé ẹ ṣọ́nà. We see that the conclusion or the summary of the parable is watch. ẹ jẹ́ ká wo àwọn ẹsẹ̀ tí Jésù ti ń sọ bọ̀ so that ọkàn wa lè balẹ̀ pé nǹkan tí Jésù ń tẹnu mọ́ ni ọ̀nà pé ká ṣọ́nà. Matthew orí 24 verse 42. Let's look at the reference places of the word watch. Matthew 24 verse 42. nítorí náà ẹ máa ṣọ́nà nítorí ẹ̀yin kò mọ wákàtí tí Olúwa yín yóò dé. Verse 44. Watch therefore, Yes. give strict attention, be conscious and active, for you do not know in what kind of a day, whether a near or remote one, your Lord is coming. 44. nítorí náà tí ẹ̀yin kò rò tẹ́lẹ̀ lé ọmọ ènìyàn yóò dé. You also must be ready therefore, for the Son of Man is coming at an hour when you do not expect him. ẹsẹ̀ kẹtàlá orí kẹẹ̀dọ́gbọ̀n. nítorí náà ẹ máa 25 ṣọ́nà verse 13. bí ẹ̀yin kò ti mọ ọjọ́ tàbí wákàtí tí ọmọ ènìyàn yóò dé. Watch therefore, give strict attention, and be conscious and active, for you know neither the day nor the hour when the Son of Man will come. jẹ́ nǹkan kan sí ó sì pọ̀ o 26 Matthew 26 verse 36. nígbà náà ni Jésù bá wọn wá sí ibi kan tí a ń pè ní Gẹ́símánì ó sì wí fún àwọn ọmọ yìí nígbà tí mo bá lọ gbàdúrà lọ́hùn-ún yìí. Then Jesus went with them to a place called Gethsemane, and he told his disciples, "Sit down here while I go over yonder and pray." kókó kan ṣoṣo tí mo ń pe a ò mọ àkókò a mọ wákàtí a mọjọ́ tí Jésù máa padà dé. nígbà náà ni ó wí fún wọn pé Yes. ọkàn mi bàjẹ́ gidigidi títí dé ikú. Yes. ẹ dúró níhìn yìí kí ẹ sì máa bá mi ṣọ́nà. ẹ dúró níhìn yìí kí ẹ má bá mi ṣọ̀nà. Stay here and keep awake and keep watch with me. ó ti tó èdè kan ṣoṣo tí Jésù fẹ́ kí àwọn ọmọlẹ́yìn tó fẹ́ gbìn sọ́kàn wọn ó wá ń lo oríṣiríṣi òwe ó ń lo oríṣiríṣi àpẹẹrẹ so that tí a bá ń gbàgbé kan a ní gbàgbé ìkejì pé alójúṣe kan ń ṣe o àmọ̀gbà tí Jésù máa dé o ká múra álẹ̀ dé o. There is one point Jesus is driving home into the hearts of the disciples. That is to watch, because we don't know the time, the hour, or day or year that Jesus will come. Ètò ìgbéyàwó gẹ́gẹ́ bí àṣà ní torí a ò lè ṣe nǹkan kan gbogbo àwọn tó ń bá sọ̀rọ̀ wọ́n mọ̀ bá ṣe ń ṣègbéyàwó so àṣà wọn ló ń rì fáàsì ó yàtọ̀ sí bí àwa ṣe ń ṣègbéyàwó níbí. Now, the traditional marriage in Asia or Oriental Middle East of the world differs from the way we do our wedding here. Ọwọ́
nǹkan tó máa ń ṣẹlẹ̀ nígbà tí alẹ́ bá ń lẹ́ lọ́nà máa ń gbéyàwó. Marriage is usually conducted, that is, after the day work, that is in the evening. Ọkọ ìyàwó àti àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n á lọ sílé ìyàwó. The husband and his friends will go to the house of the Abraham bride. ti máa ṣe gbogbo ètò ìgbéyàwó That is gẹ́gẹ́ bí where ìlànà ẹ̀sìn. all the rites, traditional rites or marital rites will be conducted according to religion. Ìgbà tán bá ṣe tán níbẹ̀, After that, ọkọ ìyàwó á wá máa lọ sílé rẹ̀. the husband will now go retire to his house. Ilé rẹ̀ náà ń gbéyàwó bọ̀ wá bá, bẹ̀tù wọn á máa lọ ilé rẹ̀, kì í ṣe pé ṣùgbọ́n á máa lọ bí olókùnrùn. Á máa lọ nínú ọ̀wọ́ èrò in a procession. Àwọn èèyàn á ti dúró lójú ọ̀nà, àwọn kan á ti dúró síbẹ̀, wọ́n á máa retí ìgbà tó ń bọ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀ gbogbo á dúró, àwọn kan tí ò bá lọ sí ilé ìyàwó wọ́n á dúró, àwọn ọ̀rẹ́ rẹ̀ gbogbo wọ́n á máa ṣọ́gbà tọkọ ìyàwó máa dé. Ìgbà tó dẹ̀ tíjọ́ wà lẹ́ni, ayé ọjọ́ òun kò sí ná orí títì bí eléyìí, wọ́n á mú ògùṣọ̀ lọ́wọ́, wọ́n á mú àtọ̀pà tó lépo lọ́wọ́. Now, when after the rite have been conducted, the groom will return to his house. However, there are many of his friends will be expecting his return to his house, particularly those who didn't participate in following him to the bride's house. And in this wise, because it is already night, individuals are expected to go along with their lamps. So àwọn tó ń ṣọ́ ìgbà tọkọ ìyàwó máa dé yẹn gbogbo wọn ti wà lójú ọ̀nà, wọ́n á ti mú àtọ̀pà lọ́wọ́ pẹ̀lú òróró nínú àtọ̀pà. Those expecting the coming of the groom will be waiting and be watching when they will come with their lamps and extra oil. So àtijú àtayọ̀ lọ́kọ ìyàwó á máa lọ ilé rẹ̀. In procession of musicians and every other people, the husband will be returning to his house. Ọjọ́ ayọ̀ Jésù náà ni ọjọ́ yìí. So this is the day of the day of joy for Jesus. Ẹ rí pé nínú gbogbo òwe yìí wọ́n ń sọ̀rọ̀ ìyàwó rárá. You discover that in this parable, the emphasis was not on wives. Ọkọ ìyàwó àti àwọn ọ̀rẹ́ ọkọ ìyàwó, àwọn tó ń retí pé ó máa wálé pé ó ń bọ̀ láti ọ̀dọ̀ ìyàwó, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀, àwọn ọ̀rẹ́ ọkọ ìyàwó. Now, it was the husband and the friends of the husband that were emphasized here. Thank you very much. Ẹ jẹ́ ká lọ sí ká mú àwọn kankan díẹ̀díẹ̀ jáde. Ìgbà tí n bá máa parí ẹ̀kọ́ lálẹ́ yìí, àwọn kókó tí a máa gbé yẹ̀wò lábẹ́ ẹ̀kọ́ yìí tó máa jẹ́ bí ìfáàrà fún ẹ̀kọ́ ọ̀sẹ̀ tó ń bọ̀, màá nà wọ́n jáde sí wa. Let's continue by Kí bringing wá out ṣe some gbogbo àwọn points nǹkan here. tí Jésù tẹnumọ́ níbí yìí ni a máa ní nǹkan tí Jésù gbé sọ́kàn la máa mú jáde, kí ṣe gbogbo ẹ̀ la gbọ́dọ̀ fún ní ìtumọ̀. Tí a bá ń ṣe bẹ́ẹ̀, kódà máa bà àwọn ẹ̀kọ́ mìíràn jẹ́. It's not every issue or point that are here that we need to give another interpretation. Otherwise, we will distort the Bible. Mo ti sọ lẹ́ẹ̀kan, a lè fi gbà wọ́n níyànjú, àwọn kan gọ̀, àwọn kan gbọ́n, a lè fi gbà níyànjú, ṣùgbọ́n mo ti Jésù gbé sọ́kàn, a gbọ́dọ̀ farabalẹ̀ ká mọ̀. We might use it to exhort people, diversify it, apply it, but the contextual interpretation should Thank be you very known. much. Orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n ẹsẹ̀ kẹ́nẹ́ nìkan. Matthew 25 verse 1. nígbà náà ni a ó fi ìjọba ọ̀run wé àwọn wúńdíá mẹ́wàá tí ó ń fìtílà wọn tí wọ́n sì jáde lọ pàdé ọkọ ìyàwó. Ẹ ṣé. Then the kingdom of heaven shall be likened to 10 virgins who took their lamps and went to meet the bridegroom. Tí ẹ bá ti rí ìjọba ọ̀run, kàkì nígbà tá à ń ṣẹ̀kọ́ Matthew orí kẹtàlá, ó yàtọ̀ sí ìjọba Ọlọ́run. Ipò tí ìrere máa wà nínú ayé. The kingdom of heaven is different from the kingdom of God. Thank you. So the kingdom of heaven is God demonstration of his glory on earth here. That is the gospel. Nígbà tí ìrere bá ti bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ nínú ayé. When the gospel
continues to expand upon the earth. ẹ rí i pé òwe ìjọba ọ̀run tó wà nínú Mátíù orí 13 aṣàlàyé náà nígbà yẹn pé ó ń sọ̀rọ̀ nígbà àkókò ìrere nínú ayé. You see the issue, the expression "kingdom of heaven" in Matthew chapter 13 simply illustrates the reign of the gospel in this world. So èdè tí Jésù ń lò níbí ó ń sọ pé ìgbà tí ìrere bá ti bẹ̀rẹ̀ sí ń fẹsẹ̀ múlẹ̀ ní ayé o òwe tó ń pa yìí o òwe fún àwọn oníìrere nínú ayé ni wọ́n o. What Jesus is saying by implication is that this parable is basically for the believers when the gospel continues to expand upon the earth. Pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ Jésù torí àti gbé iṣẹ́ ìránṣẹ́ Jésù làwọn èèyàn ti ń bọ́ sínú ètò ṣùgbọ́n ó wá fẹsẹ̀ múlẹ̀ dáadáa lẹ́yìn ìgbà tí a gba Jésù sínú ògo tí àwọn àpọ́sítélì bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ìgbà yẹn là á máa fúrúgbìn tá a máa gbìn yóò sì parí pẹ̀lú ìkórè ló máa kásẹ̀ ètò ìjọba ọ̀run nínú ayé. Now this program started with the Lord Jesus, right? Who opens door for the people into the kingdom of heaven. But the fullness started on the day of Pentecost, and it will be concluded through harvest. Ìdí tó fi jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gidigidi lọ́jọ́ Pentecost ni pé ẹ̀yìn ìgbà tí a fi Jésù ṣẹbọ fún ẹ̀ṣẹ̀ ní tó ń jẹ́ ìrere ṣẹ̀ṣẹ̀ jáde torí ikú Jésù àjíǹde rẹ̀ gangan ló ń jẹ́ ìrere àti ìgòkèrè ọ̀run rẹ̀. Why we declare that the fullness of the kingdom of heaven started on the day of Pentecost was that there was no remission of sin before the resurrection of Jesus Christ. Ẹ rí i pé adẹ́tẹ̀ta amúláradá gan wọ́n ní kó lọ túbọ̀. Remember that the leper that was cleansed was ordered to go and conduct sacrifice. To go and see the high priest for acceptance. Because the final offering, sacrifice has not been conducted. The ultimate sacrifice has not been put in place. So after Jesus had been sacrificed, the true full gospel started, and it will end with harvest. So the kingdom of heaven has started. According to Jesus, he said the kingdom of heaven is in you. He says in you. Don't say it will be there or here. Òwe ìpò àti àlìkámà ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó sọ pé inú ènìyàn ètò ìgbàlà ọ̀rọ̀ Ọlọ́run nínú ọkàn ènìyàn ní ìjọba ọ̀run. The word of God, the ministry of Christ in the heart of man is the kingdom of heaven. Wúndíá mẹ́wàá. 10 virgins. Èdè mẹ́wàá yẹn kákan wò ní kúkúrú. Mẹ́wàá. The word 10. Olùka Bíbélì gbogbo àti àwọn nǹkan tí a wò nínú ìtàn Ísírẹ́lì wọ́n jẹ́ kó yé wa wípé ó jẹ́ pé nǹkan pé ní ìlànà ti ayé ó pé ní ìlànà ọmọ ènìyàn ó pé. So 10 is a symbol of human perfection. That is perfection in this world. Ó yàtọ̀ sí méje pípé tinú ẹ̀mí ni pípé tọ̀dọ̀ Ọlọ́run ṣùgbọ́n nínú ayé pípé. In the world 10 stand for that is the worldly standard. Thank you very much. Perfection of the world. Different from 7, which is spiritual perfection. Pé ó ń fi hàn ojúṣe ọmọ ènìyàn sí Ọlọ́run. It indicates man's responsibility to God. Thank you very much. Torí ọmọ ènìyàn ní ìka mẹ́wàá. Because man has 10-digit fingers. Ó ní mẹ́wàá lọ́wọ́, ó ní mẹ́wàá lẹ́sẹ̀. He has 10-digit fingers in the hand and his leg. Láti ṣiṣẹ́ láti bá Ọlọ́run ṣiṣẹ́. He has hand to work for God. Láti bá Ọlọ́run rìn. He has leg to walk with God. Ṣó yé wa, ó ní ọwọ́ láti fi bá Ọlọ́run ṣiṣẹ́. He has hands to walk with God. Ìka mẹ́wàá ẹsẹ̀ láti fi bọ́ lọ́rùn. And he has 10 toes to walk with God. Ẹ rí i pé ìgbà tí a máa sọ èrè tí Nebukadnezari rí wọn á parí ẹ̀ síbi ìka mẹ́wàá ìjọba ayé nìyẹn wọlé standard ìka mẹ́wàá lẹ́sẹ̀ mẹ́wàá ìka mẹ́wàá lẹ́sẹ̀ ibẹ̀ la parí ayé. When Daniel conclude his the kingdom of a Gentile kingdom in this world, he likened it to 10 toes standing for 10 kingdoms, perfect
in the world. According gẹ́gẹ́ bí èdè arákùnrin Watchman ní ó ní Ọlọ́run fún ọmọ ènìyàn ní ojúṣe òfin 10. A ní ọwọ́ láti bọ́ lọ́rùn ṣiṣẹ́, a ní ẹsẹ̀ láti bọ́ lọ́rùn rìn. Àwa fún a ní òfin 10 ká mọ ojúṣe wa sí Ọlọ́run àti sí ara wa. According to Watchman Nee, he said that man has both a hand and leg, 10 digits, to walk with God and to walk with God. Walk for God and walk with God. And so God gave us 10 commandments in agreement. A tún wá kọ wípé àwọn Júù nínú sínágọ́gù kan tó bẹ̀rẹ̀ ẹ̀sìn kan tó gba ìpè èsì pé ènìyàn 10 ó kéré tán èèyàn 10 ló gbọ́dọ̀ wà nínú ilé sínágọ́gù kan tó ṣe sìn. Ọkùnrin 10 gbọ́dọ̀ wà níbẹ̀. Tí wọ́n bá pé 10 ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ṣètò ìsìn. In the Jews' tradition, it is observed that before they could start any service in the synagogue, at least 10 men must be present. Otherwise, the fellowship will be suspended. Olùkọ̀wé ìtàn Josephus ó ní ẹnìkan tó ń jẹ́ Wun ó sọ wípé kí a tó lè fi ọwọ́ sí ìgbéyàwó kí ìgbéyàwó tó di kí a tó lè rí bùkún gbà lórí ìgbéyàwó èèyàn 10 gbọ́dọ̀ wà níbẹ̀. Téèyàn 10 bá ti wà níbẹ̀ kán súre lé wọn lórí. The historian Josephus said that traditionally in Judaism, before a marriage could be consummated, at least 10 men must be there. That is if the couple will be actually blessed. A rí pé nínú Rúùtù orí 4 ètò ìgbéyàwó Rúùtù àti Bóásì wọn ò lọ síbì kan jìnnà réré ẹnu bodè yẹn náà ti súre. You know that the marriage of Ruth and Boaz, the marriage was solemnized at the entrance of the city in the presence of elders. Tẹ́lá mọ́ni ti sọ pé òun ò lè gbà tí Bóásì sọ pé òun máa gbà òun á ralẹ̀ òun á tún mú opó tira ní gbogbo àwọn àgbà ẹnu bodè dìde tí wọ́n súre lérí Rúùtù tí wọ́n súre lérí Bóásì pé obìnrin yìí ó máa bímọ nílé rẹ̀ á dàbí Rákẹ́lì á dàbí Líà á dàbí bẹ́ẹ̀ á dolókìkí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ́n súre lé wọn lórí lẹ́nu bodè. So just at the border there, the elders prayed for Ruth and Boaz. Immediately there was agreement that Boaz will marry her. Wọ́n sì mú ọkùnrin 10 nínú àwọn àgbà ìlú. Abẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ yẹn. Ọkùnrin mélòó ni wọ́n mú níbẹ̀? Ọkùnrin 10 nínú àwọn àgbà ìlú. So àṣà wọn ni. It's their tradition. Máa kà. Wọ́n sì wí pé ẹ jókòó níhìn. Ẹ jókòó ní. Wọ́n sì jókòó. Tẹ́ bá wá ń kà lọ àná ẹ̀ka tán ẹ rí i pé lẹ́yìn rẹ̀ gbàtọ́kùnrin 10 ti pé ìgbéyàwó ti yanjú. As far as we have 10 men, the marriage will be solemnized. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Kó lè yé wa mo sọ pé bí ìfara là ń ṣe lónìí ìrìn àjò lọ sílé ọkọ ìyàwó àwọn èèyàn á ti tò sójú ọ̀nà wọn á tò sójú ọ̀nà gẹ́gẹ́ bí àṣà wọn arákùnrin Brothers John A ló kọ̀wé ẹ̀ tá a fi rí pé bọ́n ṣe ń rìnrìn wọn á ti tò sójú ọ̀nà àwọn ọ̀rẹ́ wọn á ti dó sí ìkòríta lọ́nà tí ọkọ ìyàwó máa gbà lọ lé rẹ̀. There will be those who have been expecting the arrival of the groom. They will now be in procession on sideways of his route to welcome him. Ká mú nǹkan bíi méjì péré kí n tó wá sọ kókó bíi 5 tí a máa ṣàlàyé nínú òwe wúndíá 10 yìí. Ìkíní ọkọ ìyàwó níbí yìí tí a ń sọ̀rọ̀ rẹ̀ ìyá tí kò ní bóyá àṣà wọn kò ṣàṣà wọn ọkọ ìyàwó níbí yìí tó ń bọ̀ ní Jésù tó ń padà bọ̀ ní bíbọ̀ rẹ̀. The husband, the groom coming here in this parable is present
Jesus Christ is coming. Tó wà ní abẹ́ òwe yìí ló wà nínú Psalm 45. Ẹ jẹ́ ká wò. All the contents in this parable could be found in Psalm 45, verse 1 to 12. Tí a ti fi gba òwe àti sọtẹ́lẹ̀ akọrin ti fi kọrin nínú ìsọtẹ́lẹ̀ tó ń jọ́sìn. Àyà mi ń hùmọ̀ ọ̀ràn rere. Bẹ́ẹ̀ni. Èmi ń sọ ohun tí mo ti ṣe fún ọba nì. Kálámù ayáwó akọ̀wé lé ahọ́n mi. My heart overflows with a goodly theme. I address my psalm to a king. My tongue is like the pen of a ready writer. Ìwọ yanjú ju àwọn ènìyàn lọ. A dá oore ọ̀fẹ́ sí ọ lé ètè. Nítorí náà ni Ọlọ́run bùkún fún ọ láéláé. You are fairer than the children of men. Graciousness is poured upon your lips. A ò ní túmọ̀ gbogbo yẹn torí ẹ̀kọ́ mi yẹn àgbẹ̀kọ́ alẹ́ lọ́wọ́ wa tá a bá ń túmọ̀ rẹ̀ torí pé aṣáá ti mọ̀ pé Jésù nìyẹn tó yanjú ju gbogbo ènìyàn lọ tí a da òróró lé lórí ju gbogbo ènìyàn lọ. Jesus is the one fairer than the children of men. Ẹ máa kà á. Sán idà rẹ mọ́ ìdí rẹ alágbára jùlọ àní ògo rẹ àti ọlá ńlá rẹ. Ìgbà tó bá ń bọ̀ tá a parí ètò ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn tó máa lọ sí gbogbo Àmágẹ́dónì ìgbà yẹn ni ó máa san idà yẹn mọ́ ẹ̀gbẹ́ idà tó máa fi pa àwọn ọ̀tá rẹ̀ nìyẹn. So ibi ìgbéyàwó ló máa bá débi ogun Àmágẹ́dónì. After the marriage supper of the Lamb, it is then that we come for Armageddon, and that is verse 3 there. When we talk about Saul, he is out for warfare. Bíbélì lẹ́ ń kà. Àti nínú ọlá ńlá rẹ máa gẹṣin lọ ní àlàáfíà. Ẹṣin tó máa gùn lọ síbi ojú ogun tó máa kó àwọn ogun ọ̀run lẹ́yìn gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ìwé ìfihàn orí 19 òun là ń kà níbẹ̀ yẹn. The horse he will ride to that Armageddon, in according to Revelation chapter 19, is actually what we are being told about here in verse 4. À ń kà á lọ àti sọ̀wọ́n yẹn lẹ́yìn. Yes. Nítorí òtítọ́ àti ìwà tútù àti òdodo ọwọ́ ọ̀tún rẹ yóò sì kọ́ ọ lé ohun ẹ̀rù. Bẹ́ẹ̀ni. Ọfà rẹ mú lé àyà àwọn ọ̀tá ọba. Bẹ́ẹ̀ni. Àwọn ènìyàn ń ṣubú nísàlẹ̀ ẹsẹ̀ rẹ. Bẹ́ẹ̀ni. Ọlọ́run láé àti láéláé ní ìtẹ́ rẹ. Ọ̀pá aládé ìjọba rẹ, ọ̀pá aládé òtítọ́ ni. Ọ̀pá aládé ìjọba tó ń bọ̀ wá gbà lẹ́yìn ìgbà tó bá ṣẹ́gun ọ̀tá là ń sọ̀rọ̀ ẹ̀ ń bẹ̀ yẹn. The kingdom that he is coming to take after the Armageddon is what is being mentioned in verse 6. Ọ̀rọ̀ ayaba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo fẹ́ káàkà díẹ̀ sí ká tó kúrò níbi tá à ń kà. Ìwọ fẹ́ òdodo, ìwọ kórìíra ìwà búburú. Bẹ́ẹ̀ni. Nítorí náà ni Ọlọ́run rẹ ṣe fi àmì òróró ayọ̀ yà ọ́ so lórí àwọn ọgbà rẹ. Bẹ́ẹ̀ni, ó dá yàtọ̀. A ò ní sọ yẹn lónìí kì í ṣẹ̀kọ́ alẹ́. Gbogbo aṣọ rẹ lé ọrùn tùràrí. Bẹ́ẹ̀ni. Àti aloe. Bẹ́ẹ̀ni. Àti kásásì. Bẹ́ẹ̀ni. Láti inú ààfin ẹyin erin jáde. Bẹ́ẹ̀ni. Ni wọ́n gbé mú ọ yọ̀. Àwọn ọmọbìnrin àwọn aládé wà nínú àwọn àyànfẹ́ rẹ. Ẹ ṣe àwọn tó máa pa ibi tí mo lọ gangan gẹlẹ́dẹ́ yẹn nígbà tí a ti dírẹ́sì ẹ̀ fún gbéyàwó aṣọ ẹ̀ ń gbé òórùn jáde tó jọjọ́ ayọ̀ rẹ̀ àwọn àyànfẹ́ rẹ̀ tó ń bọ̀ ní àwọn obìnrin àwọn ni wúndíá tá ń kà níbí. So is after the attempt he was ornamented with his wedding apparel and with a mission of fragrance and scent from him. So the virgin, the woman there are the virgin that is being referred in this Matthew. So that kó lè yí gbogbo olùgbọ́ mi tó jẹ́ kí n ní ká lọ kà nìyẹn. Àwọn ọmọbìnrin àwọn aládé wà nínú àwọn àyànfẹ́ rẹ. Ẹ máa gbọ́ bẹ́ẹ̀ yẹn o obìnrin kí ni wọ́n pè é. Aládé. The king's daughters were among these honourable women. Ní ọwọ́ ọ̀tún rẹ lé ayaba náà gbé dúró nínú wúrà Ófírì. Ò yẹn dìgbà tí a bá ṣègbéyàwó nítorí tí ṣègbéyàwó nìyẹn. So n tó mú bí wá kò ju pé àwọn ọmọbìnrin tó wà àwọn ọmọ aládé ọmọbìnrin tó wà lára àwọn àyànfẹ́ tó máa pàdé rẹ̀. Mo sọ pé a ti sọ ọ̀rọ̀ bí yìí nínú Psalm 45 kì í ṣe pé ẹ̀kọ́ tuntun. That's why we said that this place has been prophetically stated in Psalm 45. Ẹ rí i pé Jésù olùgbàlà kì í dédé sọ̀rọ̀ ọ̀rọ̀ bí ìsọtẹ́lẹ̀ gbogbo ẹ̀kọ́ ẹ̀ ló máa ń so kọ́ra dáadáa kì í ṣe pé ó ń takora. The teachings of Christ never contradict one another. They are in coherence with one another. Let's look at verse 14. Lẹ́à ó mú tọ ọba wá, àwọn wúndíá ẹgbẹ́ rẹ̀ tí ń tọ̀ ọ́ lẹ́yìn. Àwọn wúndíá ẹgbẹ́ rẹ̀ tí ń tọ̀ ọ́ lẹ́yìn, àwọn nìyẹn.
she shall be brought to the king in raiment of needlework, with the virgins, her companions that follow her, she shall be brought to ṣé ẹ mọ̀ you. pé jẹ́ ọkọ ìyàwó yìí ó ń lọ gbéyàwó bá ọlọ́run, àwọn wúndíá tó máa tẹ̀lé lọ́dọ̀dọ̀ ọlọ́run tó máa fi hàn ọlọ́run, àwọn là ń sọ̀rọ̀ rẹ̀ níbí yìí tó máa wọlé tẹ̀lé lọ. Remember, the groom is coming. ọlọ́run gangan ni He's ẹlẹ́dàá. coming to take the virgins to God. God himself is the one that so he àwọn is coming wúndíá to yẹn take the yẹn là ń virgins sọ̀rọ̀ rẹ̀ to. níbí yìí. wàá fi pòwe pé wúndíá mẹ́wàá tí a kó jáde tá a fẹ́ kó jáde láti inú ayé. Standard àwọn ọmọ ènìyàn that will be tó taken lo ayé out of the wọn world. tán bá Jésù fọwọ́ ṣiṣẹ́ Who use their tí wọ́n fi lives ẹsẹ̀ wọn rìn with pẹ̀lú Jesus. Jésù They tí walk wọ́n with tí wọ́n Jesus ṣe ojúṣe wọn and they níwájú work for Ọlọ́run. Jesus. àwọn ló ń dúró de ọkọ They ìyàwó were the one waiting for the tí ọkọ groom ìyàwó máa kó lọ sọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá that the rẹ̀. groom will take to the ẹ̀jẹ̀ Lord. rí pé àwọn their wúndíá yìí creator. tí a bá tún wo níbòmíì ní Bíbélì These virgins wọ́n in jẹ́ another mímọ́. place, they are holy. ẹ wo ìwé ìfihàn orí kẹrìnlá If you look at Revelation chapter 14, ìwé ìfihàn orí kẹrìnlá ẹsẹ̀ kẹrin verse 4. láwọn wúndíá yìí Bíbélì là ń kà. àwọn Yes. wọ̀nyí ni a kò fi obìnrin sọ di èérí bẹ́ẹ̀ni nítorí pé wúńdíá ni wọ́n. ìyẹn ni pé wọn ò bọ̀rìṣà wọn ò bàjẹ́ wọn ò ń ṣoníbàjẹ́ They were wọn ò not fi defiled. bàjẹ́ ayé yìí bára wọn jẹ́. They never worshipped wúndíá ni idols. wọ́n. They were virgins. wúndíá ni They wọ́n. were virgins. These Àwọn wọ̀nyí- are they who have not defiled themselves by relations with women. Yes. For they are pure as virgins. tẹ́bá tá ń wò ó ní wọ́n ń tọ ọ̀dọ́ àgùntàn lẹ́yìn. àwọn wọ̀nyí ní níbikíbi. ń tọ ọ̀dọ́ àgùntàn náà They are the lẹ́yìn ones that níbikíbi tí ó follow the lọ. Lamb throughout their wọ́n lives. fi ẹsẹ̀ wọn ń tẹ̀lé lẹ́yìn wọ́n Walking bá a behind rìn him. wọ́n bá a Walking rìn behind him. wọ́n fọwọ́ bá a ṣiṣẹ́ wọ́n dẹ̀ ń bá a rìn They ní were- gbogbo ibi tó bá yà sí wọ́n bá a rìn nínú ayé. They Àwọn remain wúndíá. the companions of Jesus Christ, followers of Jesus. nínú orin Solomoni In orí Songs of kẹfà, Solomon, ẹsẹ̀ kẹjọ. Chapter 6, verse 8. Yes. orin Solomoni orí kẹfà ẹsẹ̀ kẹjọ. Songs of Solomon. ọlọ́rin àní àti àwọn wúndíá láì níye. àwọn wúndíá láì ṣe kí ni. láì níye. There are 60 queens and 80 concubines and virgins without number. virgins what without Without number. èdè tí mo fẹ́ mú jáde ń bẹ̀ nìyẹn pé àìníye làwọn wúndíá o virgins are uncountable. akànnì mẹ́wàá. They are numerous. Bàtí Bíbélì máa sọ̀rọ̀ lẹ́nu àpọ́stélì wa. When tó ló God máa spoke jẹ́ through Paul the àpọ́stélì wa ló máa apostle, jẹ́ kẹ́kọ̀ọ́ yé àwa díẹ̀. Ó máa jẹ́ kó yé Paul wa gan. expatiates to Gbogbo tó bá ti our dàbí òwe bí òwe, understanding. ọ̀dọ̀ àpọ́stélì wa láti máa mú jáde. Kọ́ríńtì kejì In 2 Corinthians, orí ìkọkànlá chapter 1, ẹsẹ̀ ìkejì. verse 2. Kọ́ríńtì kejì. 2 nítorí Corinthians, pé Yes. èmi ń jowú lórí yín Yes. nítorí ẹni ìwà bí ọlọ́run Yes. nítorí tí mo ti fi yín fún ọkọ mú yín wá bí wúńdíá tí ó mọ́ sọ́dọ̀ Kristi. àwọn wúndíá la fẹ́ mú ló máa pàdé Jésù. Ọkọ kan ti wà fún wa ṣùgbọ́n mo wá fẹ́ mú yín wá gẹ́gẹ́ bí wúndíá. that I is, am we have jealous for only. you with a godly jealousy. I promised you to one husband, to Christ, so that I might present you as a pure virgin to him. Ìyẹn jẹ́ ìjọ Kọ́ríńtì tó ń bá sọ̀rọ̀ That tàbí remains the ìjọ mind of Paul concerning the church láti of fi Corinth. Bíbélì múlẹ̀ pé To establish the Bible ló máa bá Jésù wọlé that lọ. only the virgins will reign with Jesus. Lórúkọ Jésù ẹ wà lára àwọn tó máa bá We pray Jésù. that you will be among the virgins. Ẹ kókó márùn kan ìwé ọwọ́ wa mi ò fẹ́ kó pé péjì méjì ni ò jẹ́ kí n fi síbẹ̀. Ó máa wà lára introduction ẹ̀kọ́ wa lọ́sẹ̀ tó ń bọ̀. There are 5 important points Wọ́n á máa that gbé sójú we fọ́nrán will fún wa dedicate ẹ̀rí. upon Kókó márùn next week. ni a máa wò nínú ẹ̀kọ́ yìí gan-an. Kókó márùn a máa wò ní dìtẹ̀ ṣùgbọ́n màá ṣàlàyé ẹ̀ níwọ̀nba sí wa. Kókó kẹ́ni tí a máa mú lábẹ́ ẹ̀kọ́ yìí tó ṣe pàtàkì ni pé bíbọ̀ Jésù ó yẹ kó jẹ́ ìrònú wa pé ọjọ́ ayọ̀ ló máa jẹ́ o bí a ti sọ pé ìgbéyàwó jẹ́ ọjọ́ ayọ̀. Ó yẹ kí a máa ronú pé kì í ṣe ohun tí a máa bẹ̀rù pé ọjọ́ ayọ̀ ni ọjọ́ ayọ̀ kan ń bọ̀.
The coming of the Lord Jesus should be. We should, kó máa gbé sókè díẹ̀ díẹ̀, you can make it bold so that they can read a joyful event. Ká máa rò pé ọjọ́ ayọ̀ ni kó wà nínú èrò wa, kì í ṣe ohun tó ní gbàgbọ́ máa ń bẹ̀rù, so a máa ṣàlàyé ńgbà ọjọ́ ayọ̀ ni. Christians should not be afraid of that day. Bẹ́ẹ̀ gbà tẹ́lẹ̀ Everybody should imagine it a day èèyàn of bá múra joy. fún ìgbéyàwó ká máa múra pọ́jọ́ ayọ̀ wa máa dé. It's just Ọjọ́ ayọ̀ wa máa as dé. someone prepares for wedding day. So bí ayé ṣe ń dojúrú tí corona dorí wa kodò láti bí oṣù mẹ́ta ìbáyìí, ṣe ló yẹ kó ní kálukú máa ronú pé ọjọ́ ayọ̀ kan ń bọ̀, ọjọ́ ayọ̀ mi ń bọ̀, ọjọ́ ayọ̀ mi ń bọ̀, ọjọ́ ayọ̀ wa máa dé lórúkọ Jésù Olúwa wa. Amen. As the world is facing a lockdown through coronavirus pandemic, one, all Christians should be eager for that very joyful day. Ṣé ẹ mọ̀ pé Jesus is ó coming. yàbàrà? Ṣé ẹ mọ̀ pé èṣù kan fẹ́ dẹ́rù báyé ni? Àwọn òkú tó kú ní gbogbo àgbáyé nínú coronavirus yìí kò tó kú tó máa ń kú nínú accident. Kò tó kú tó máa ń kú nínú accident ní àárín oṣù mẹ́fà nínú ayé ní gbogbo àgbáyé pátápátá lókú tó ti kú. Ọ̀tá kan fẹ́ dẹ́rù bà wá ká gbójú kúrò lọ́dọ̀ Ọlọ́run ò rí wa, Ọlọ́run kórìíra wa, olórí burúkú léṣù ẹlẹ́tàn ni lókú tó sì kú, gbogbo àwọn tó ti kú ní gbogbo àgbáyé ẹ wo ṣe Nàìjíríà ṣó tó kú. The death toll under this very pandemic is not up to the deaths that are claimed by accident every year all over the world. The devil just want to threaten us Ọlọ́run kan fẹ́ kí and gbogbo threaten God out of our lives. kìjìkìjì ẹ̀yin tẹ́ ẹ bá sọ pé òun tẹ́ ẹ jókòó ti ayé yẹ̀yẹ́ lẹ jókòó ti ọwọ́ mi ní gbogbo àgbáyé wà pátápátá. Ṣùgbọ́n ọ̀tá fẹ́ lò kẹ́rù bá gbogbo ènìyàn ká máa yàgbẹ́ kiri kí là á ṣe òbó là á yà sí o ẹnìkan ti tú kú ẹnìkan ti tú kú o. Àkàìmọye tó kú nínú accident tẹ́yìn ẹlòmíì gan iná ajó wọn ò ní rí òkú wọn gbé. The Lord just want to prove that He is the omnipotent. Accident He's the one owning the whole world, handling the whole world in His hand. àti sọ accident ojú òfurufú tí plane já dànù bó ṣe wù tó jẹ́ pé plane mi 500 àwọn àánú plane tán máa gbogbo wọn á jó dànù tán lẹ́nìkan mú. What of air crashes that claim multiple lives? Láwọn plane ládẹ́ẹ̀dẹ̀ mo rántí Passenger planes. plane tá a gbé lọ sí tán fi gbé wa lọ sí sẹ́ẹ̀lì yẹn ìjà àní fẹ́ tó 400 sínú ẹ̀bẹ̀ yẹn a kàn lọ ṣáṣu bí èṣù. The plane that took us to Israel, we will be up to 400 in it. a kàn lọ bí èṣù nínú àkàn oníkálukú lọ jàmú rẹ̀ bí inú ilé. Ọlọ́run mọ̀ jẹ́ ó jákó dédé bá a ṣe balẹ̀ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ nígbà tá a máa padà dé bá a ṣe mí dẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ àbí Àbújá bá a ṣe mí dàbújá bẹ́ẹ̀ Mùsùlùmí nù mọ́tò gan bá wa kọrin hallelujah. Immediately we landed at Abuja, even Muslims also shouted hallelujah. Hallelujah gbanú gbogbo plane gan. Everybody shouting hallelujah. Lákúbárù ò sí ọ̀rọ̀ lákúbárù rẹ̀. So ayọ̀ la kọ́ oníkálukú gúnlẹ̀ láyọ̀ agúnlẹ̀ láyọ̀ pé kò túre That èkó túre. we landed in Nigeria, people rejoiced. Ìgbà ẹ bá ti ń gòkè lọ náà àti ní kẹ́pa fóònù ní táìmù tẹ́ ń gba fóònù tí kìnìún yẹn ti kọ̀kọ́ rìn lórí ilẹ̀ gbọ́dọ̀ bá ti fẹ́ gbéra yẹn ọ̀nà oníkálukú apá kẹ́kẹ́ ni nígbà bá fẹ́ kó tó wọnú afẹ́fẹ́ tó kè lọ. When the plane is about to is on the wrong way, torí wàhálà lè and ṣẹlẹ̀ it's tó bá about to tí take off. wàhálà bá ṣẹlẹ̀ nígbà yẹn gbogbo yín finish. Because anything could happen, you have to switch off your Bẹ́ẹ̀ náà ni ìgbà cell tó bá ti phone. fẹ́ sọ̀kalẹ̀ wọ́n ní kẹ́pa fóònù And yìí o. when he's about to land, you are going to, when he is hovering, oníkálukú yín náà ti máa. everybody put off his ẹ ti ṣe phone. jẹ́jẹ́ ìgbọ̀ bá tún dorí ilẹ̀ tó ṣe mìíràn ó ti mìíràn lọ kó tó débi tó máa dúró gbogbo yín quiet. Even while still on the tarmac, everybody ó ní ìgbọ̀ bá is bó ṣe kọ́ until it bẹ́rẹ̀kì goes tó to the kọ́ bẹ́rẹ̀kì hamper. bẹ́ẹ̀ lọ gbọ́ hallelujah. But when it eventually stops, then everybody will shout kí ni hallelujah. mo mú jáde ni pé òkú tó ń kú ẹ̀yìn náà mọ̀ gbogbo àló ń gbọ́rọ̀ òyìnbó kù ṣe ń kú àbókù tó kú nínú àwọn wàhálà mi. The lives claimed under so many ẹbí sọ́kàn disasters ọjọ́ are ayọ̀ more. wa máa dé láìpẹ́. Our day of joy will come very soon. a máa ṣàlàyé ẹ̀ dáadáa ẹ̀kọ́ tí Jésù kọ́ wa níbí nìyẹn. That is what ayọ̀ ń bọ̀. Jesus is teaching Ọjọ́ ayọ̀ ń bọ̀. us. The day of joy is coming. kókó kejì tí a ò lè ṣaláì fẹnu kàn. Another point is, the second point, àkókò tún Jésù máa dé kò sẹ́ni tó mọ̀ o it's uncertain ó lè pẹ́ it might be delayed,
Nobody knows the actual time. ó lè pẹ́. It might be delayed. Bí Moses ṣe pẹ́ lórí òkè ló máa pẹ́ tẹ́lẹ̀. Just as Moses delayed on the mount. And nobody can predict the precise time. Ká kọ́ níbẹ̀ ni pé ìmúrasílẹ̀ wa gbọ́dọ̀ dúró, kì í ṣe pé ká ṣe díẹ̀. And permanent preparation always permanent preparation. We should always be ready. Olúwa kà wá yẹ o. May the Lord count us worthy. Èdè ọmọ òmùgọ̀ a lè fi gbara wa níyànjú èdè ẹnìkan gọ̀ ẹnìkan ògọ̀. Kì gbara wa níyànjú ni pé. Can you say that 5 of them were foolish and another 5 wise? Pé ìmúrasílẹ̀ àwọn kan kù díẹ̀ káàtó. The preparation of some are not up to. A ò lè ṣaláì tẹnumọ́, kì í ṣe gbogbo àwọn ọ̀rẹ́ ọkọ ìyàwó tàbí àwọn tó jẹ́ pé wọ́n ń fi ìbájórúkọ ìbájọ́ rẹ̀ tí wọ́n ń retí ẹ̀, gbogbo wọn kọ́ ló máa wọlé o. We should also emphasize the fact that not all friends of the groom will be permitted into the hall. Not all friends. Those, let me call it the language here. Those who call themselves friends, or will normally and nominally wait. Those who are nípa ẹ̀kọ́ àkọ́sórí tàṣà sọ pé à ń retí Jésù rálẹ̀. Gbogbo wọn kọ́ ló máa múra. Not all of them will be really ready for his coming. So pé àjọ rẹ̀ tà ń sọ pé ń bọ̀. That we claim to be his friends. Gbogbo akọ́ ló máa múra lẹ̀. Declaring that us may not be ready. Eléyìí ló wá ṣe pàtàkì. À ń lọ tà, à ń lọ rà. Màmá sọ́ngbà tó wá débẹ̀ ibi tí mo fi ta kọ̀ torí àwọn tó ń pe òróró lè túmọ̀ níbo mi ṣùgbọ́n eléyìí ò sọ̀rọ̀ ẹ̀mí mímọ́. Wọ́n àyẹ̀rẹ̀ ẹ̀mí mímọ́. Wọ́n àyẹ̀rẹ̀ ọ̀fẹ́ náà fi fún wa. Kò sẹ́ni tó ń rà. Some people might interpret the oil there to be the Holy Spirit. But those spirits cannot be bought. Nobody sells and buys Holy Spirit. But everything here has to do with the responsibility of man. Kókó kẹrin tí a ò lè ṣaláìwò káyọ̀ṣẹ̀ wàá máa sáré lójijì. Let me call it eléyìí tó lóyìnbó ń pè ní fire brigade approach, kò ṣiṣẹ́ lọ́jọ́ ìpadàbọ̀. The day that Jesus will no preparation that day, you might have been supposed to be prepared before. Fire brigade approach ilé tó jẹ́ pé òun ní gbogbo àgbáyé mọ̀ òun ní ìjọba wa báyìí. Fire brigade approach náà fi ń yanjú ìṣòro tó bá dé. Nigerian governments of it is when problem occurs that they begin to generate solutions. You should be ready before his coming. We will look at them individually. Number 5, may that day not be a day of grief to us. There will be disappointment and frustration. For somebody that has been confessing that Jesus, professing that Jesus is the Lord, and that have appeared to have been preparing for the coming of the Lord Jesus, professing to be his friends, and for him to be locked out. I don't know you. He didn't prepare. That is the implication. Nobody says he committed a crime of fornication. Multiple things can hinder, can be a barrier. Anything could hinder people. The people of Israel. The people of Israel didn't know when Moses descended from the mountain because they were busy worshiping idol, eating, drinking, and dancing. So many things might be of hindrance. It will be a terrible grief and sorrow. A very strong day, a day of frustration. So it was as if one is waiting for him. And one had been working with him. And for the door to be closed against him, that I know you now. Those are the points we're going to examine under this lecture. But today, an introduction was delved into.
Jésù ṣe ń kìlọ̀ síbẹ̀ o. Jesus is still warning today Pé ká múra alẹ́ o. that we should prepare for his Ohun tó tẹ̀ ẹ́ lọ appearance. ibi tí ayé dé lónìí. The Bí a essence bá of the fẹ́ múra world alẹ́, today, ẹ jẹ́ ká lọ máa múra alẹ́ o. even if we have been slacking before, I think we Níbi should tí ayé dé dúró sustain, báyìí. we will get Pẹ̀lú àwọn nǹkan tá à ń rí resuscitated tó ń lọ nínú with all ayé. all the activities Tó going dẹ̀ on in fi the hàn world, pé establishing the fact that ìjọba kan ń bọ̀ tí ò ṣe ìjọba Jésù that ẹnìkan a ń bọ̀. particular kingdom Tí ayé máa gbà tiẹ̀. is Tí ayé múra nearer, dé. that the world will accept, and the world is preparing for Ọmọ him. nǹkan mẹ́wàá ẹsẹ̀ èrè Nebukadnesa ń kóra àjọ lọ́wọ́lọ́wọ́. The 10-digit of Nebuchadnezzar's Mo sọ idol. lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹni tó ṣe microchip tán máa gbé sí ọpọlọ síbíwájú orí tàbí ọwọ́ Jésù ló lọ bá tó sọ fún pé lọ́ọ́ máa bá mi kéde iṣẹ́ tó ṣe yìí sọ fún ẹ pé iṣẹ́ èṣù ni iṣẹ́ èṣù ló ṣe. The person that prepared the microchips that will be inserted at the forehead or on the right hand, Jesus went to meet him and declared to him that he Pásítọ̀ ní báyìí should go ó ń and wàásù counter káàkiri it and Mo ti- continue to tell the people that ẹnìkan ló sẹ́ẹ̀dì What kí he yẹn did sí was mo lè fi devilish. sẹ́ẹ̀dì ẹ̀ lórí WhatsApp sí ọ̀gọ̀rọ̀ wa. he is Ẹ not máa a wò pastor. dáadáa, ẹ ní jiyàn rẹ̀ torí ọ̀rọ̀ microchip bá ti fi ṣẹ̀kọ́ ti lé lọ́dún mẹ́wàá. If you see it, you cannot argue it because we've ó been ń sọ ń kó gọ́ọ̀mẹ̀ntì jáde ó ń about 10 years ago. ó ní ẹnjìníà lòun ó dẹ̀ ti ń sọ láti 1964 He said he was an engineer, láti ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ microchip that náà they ti have been ṣiṣẹ́ working lórí on ẹ̀ bẹ́ẹ̀. microchip. pé òun kàn mọ́ òun kàn ṣàfẹ́ lo nǹkan tóun ní òun fẹ́ lo ọpọlọ kóun náà gbéjìlẹ̀ kan jáde. That he only wanted to Ló ń bá celebrate his own intelligence by producing ó that parí thing. iṣẹ́ ẹ̀ tán He finished oníṣẹ́ it. yọ sí. And the, kódà mo ti fẹ́ gbàdúrà láàárọ̀ yìí pé ìwọ ló yọ sẹ́ni tó ṣe microchip. I bó bá jẹ́ pray pé to God that bí you appear to somebody that produce microchips. o àkókò ìjọ rèé o tún lè lọ báwọn yẹn náà kó o tún yọ sí wọn wípé iṣẹ́ èṣù lẹ́ ń ṣe yìí o. That if you are the one that went to meet this man, then all that are perpetrating evil and being injurious to the church today, you can still go and kò meet sẹ́ni them. tí Jésù ẹni tí ò bá wá gbà kan yọ tí Jésù bá yọ sí tí ò bá fẹ́ gbà áńgẹ́lì agbaníkó èdè ló máa jẹ́ láàyè. Anyone that Jesus appeared to and he remained adamant, then an angel might mi ò lè tí ìmẹ́ni violently tí Jésù máa approach. yọ síta lórí ìhùn burúkú òun ò ní ṣe And I oríire. want to strongly believe You that came and you- anyone that Jesus appears mi ò to tí ì rẹ́ni tó yọ sí tó must rí mi. melt down like a wax. mi ò tí ì mọ olúwa ẹ̀ rí. Nobody. ẹni tó kọ́ lẹ́tà ìjàgbọ̀ngàn dání ó di apostolu gbogbo àgbáyé lọ́nà Even Damascus. the one carrying death warrants. Damascus mi ò tí ì mọ became olúwa an ẹ̀ láyé. apostle so to àkókò Jesus. ìjọ rè ẹ̀yin ọmọ This is náà the time of the church. kí n parí ẹ̀kọ́ yà á máa ṣe ní ìgbà tá a bá tó pàdé. When we meet Ìyẹn again, ni wípé ẹ̀yin we ọmọ Ọlọ́run. continue. ọjọ́ ayọ̀ yẹn ń bọ̀ o. That day of joy is coming. ọjọ́ ayọ̀ yẹn ò ní jọ́jọ́ ìbànújẹ́ fún yín. May your day of joy not become a ẹ̀mí day mímọ́ of sorrow. mi lọ́wọ́ kí mi wà ní ìmọ̀. Holy Spirit, help me to be ẹ jẹ́ ká there. gbàdúrà. Let us Olúwa ràn mí lọ́wọ́ kí pray. n wà ní ìmúrasílẹ̀ o. Yẹ́sù lọ lórúkọ Jésù Olúwa ràn mí lọ́wọ́ o. Lọ́run olóore. Lọ́wọ́ kí n lè wà ní ìmúrasílẹ̀ o. For the message of the hour. Thank you, Heavenly Father, for this rare privilege and this timely message to resuscitate us, to revive us again, to put a stir in our hearts and in our spirit, so as to mend our ways before it is too late. You don't want any one of us to perish. Lord, we ask for the grace to be occupied always, the grace to follow you, the grace to work for you, the grace to abide in you, the grace to be ever ready, that you give it to us in Jesus' name. Amen. And for as many that have not been recruited, that have not come to Jesus, but they've heard this message, we pray that your grace will bring them to salvation, and they will surrender their lives to you in Jesus' name. And whatever might be weighing us down, delaying us, causing a barrier in one way or the other, discouraging us, frustrating us, whatever might be highly instrumental in the hand of the devil to tamper with our spiritual stability, Lord, we pray that you will put them aside
and give us more grace to run this race in Jesus' name. Amen. Thank you, Lord, because you've answered. Thank For you, in Jesus Jesus. Christ's name I pray. Amen. The love of God Amen. and the fellowship of the Holy Spirit Amen. be with us now and forevermore. Amen.